Àpáta ayérayé, àpáta ayérayé, àwọlẹ̀ fún àjúbà rẹ̀. Àpáta ayérayé, àpáta ayérayé, àpáta ayérayé o, àwọlẹ̀ fún àjúbà rẹ̀. Jésù mi, àpáta ayérayé. Ọlọ́run mímọ́, ọlọ́run ìjìnlẹ̀, a gbé ọ̀gá yìn ọ́ nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. Ìwọ náà ni ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun. Ọba tí kì í ṣí, kì í ṣá, kì í tí. Atóbájayé, àrí ìró àlá, adárasíni, awuni. Ọlọ́run òtítọ́, ọlọ́run òdodo, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú. Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń múṣẹ. Ọlọ́run atinilẹ́yìn, mátinilójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn. Ọba tí ń gbé ní ga, ọlọ́run tó ń tọ́jú ẹni, ọlọ́run tó ń mí síni, ọlọ́run tó ń daṣọ àṣírí boni. A gbé ọ̀gá lónìí, a yìn ọ́ torí pé kò sẹ́ni tó dàbí rẹ̀. A dúpẹ́ fún oore, fún ààbò, fún títóbi, fún ìwàláàyè, fún ìrànlọ́wọ́. Orúkọ Jésù, ọlọ́run gba ọpẹ́ wa. A ò lè ṣàìgbé ọ̀gá ní gbogbo ìgbà torí ìwọ gangan òun ni ohun tí a fi ń mí, tá a fi ń jí, tá a fi ń sùn lójoojúmọ́. A gbé ọ̀gá o, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọba gbogbo ẹ̀dá ènìyàn. Ọlọ́run mímọ́, ọlọ́run tó ń ṣe mímọ́, tó ń wọ mímọ́, tó ń jẹ mímọ́, tó ń sọ mímọ́. Àrí ìró àlá, ọ̀pábídà sọ́bídire, alálèdè àjíwúre. Ògo ni forúkọ rẹ, ọlọ́run gba ọpẹ́ wa. Lónìí, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Olúwa dáríjì. Orúkọ Jésù kó ṣàánú fún wa. Ọlọ́run àánú kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bá a ti ń lọ, ẹ̀mí mímọ́ má jẹ́ ó dágbére fún wa lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí lónìí. Ẹ̀mí mímọ́ rẹ jẹ́ ó jẹ́ olùtọ́nà wa, jẹ́ ó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ayérayé kó máa bá wa lọ. Òní yìí jẹ́ ó san wá, jẹ́ ó dára fún wa. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù ó máa dára fún wa. Òní ni ọjọ́ 24, 24 days of this ongoing prayer, and I pray that the Lord will bless us real good in Jesus' name. Mo kà láti inú ìwé Jeremiah 29 verse 11. Nínú ìwé Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá. Nítorí èmi mọ èrò tí mo ní sí yín, lé Olúwa wí, àní èrò àlàáfíà kì í sì ń ṣe fún ibi, láti fún yín ní ìgbàlà ìkẹyìn àti ìrètí. Ó ní èmi mọ èrò tí mo ní sí yín kì í ṣe sí ibi, ṣùgbọ́n èrò àlàáfíà. Wàá wá sọ fún Ọlọ́run, Olúwa lè tó kọ́dọ̀ parí jẹ́ ìfà àlàáfíà. Jẹ́ kí n fi parí ọdún yìí, jẹ́ kí n fẹ́ àlàáfíà lo ilé ayé mi. Lè tó kọ́dọ̀ parí lórúkọ Jésù. Àlàáfíà má jẹ́ ó dágbére fún mi, má jẹ́ ó fi mí sílẹ̀, má jẹ́ ó fi ilé mi sílẹ̀. Orúkọ Jésù mo bẹ̀ ọ́, lè tó kọ́dọ̀ parí. Olúwa jẹ́ kí n fi àlàáfíà lo ilé ayé mi. Jẹ́ kí n fi àlàáfíà lo ìrìn àjò mi. Ìrìn àjò ọdún yìí tó kù, Olúwa jẹ́ n fi àlàáfíà lo. Tilétilé, tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará, tìyá tẹ̀gbọ́n tàbúrò, tọkọmọ, ìyá ọmọ, ìyá ọmọ ìyá. Orúkọ Jésù jẹ́ kí n fi àlàáfíà, jẹ́ kí n fi lo ìrìn àjò mi tó kù lọ́dún yìí. Jẹ́ kí ilé mi ó fi àlàáfíà lo ìrìn àjò wa tó kù lọ́dún yìí. Orúkọ Jésù mo bẹ̀ ọ́ nípa àánú rẹ ńlá. Olúwa jẹ́ a fi àlàáfíà lo ìrìn àjò wa tó kù ní ọdún yìí. Lórúkọ Jésù, nítorí èrò àlàáfíà ló rò sí wa, kì í ṣe sí ibi. Orúkọ Jésù, àlàáfíà rẹ Ọlọ́run fi fún wa lè tó kọ́dọ̀ parí. Orúkọ Jésù, ayọ̀ la fi bẹ̀rẹ̀, já fayọ̀ lájá. Olúwa fún wa ní àlàáfíà rẹ ní tòótọ́. Orúkọ Jésù fún wa ní àlàáfíà. Orúkọ Jésù já fa àlàáfíà, já fi lo ọdún yìí já. Jésù Olúwa wa, ó ní nítorí èmi mọ èrò tí mo ní sí yín, lé Olúwa wí, àní èrò àlàáfíà kì í sì ṣe fún ibi. Orúkọ Jésù, gbogbo ibi tó kù kọ́dún ó parí, gbogbo ìbànújẹ́, gbogbo ẹkún, gbogbo ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀, gbogbo àdánù. Orúkọ Jésù lè tó kọ́dún ó parí. Orúkọ Jésù, Olúwa lè jìnnà sí ilé mi. Bíbélì, orúkọ Jésù bá mi lè jìnnà sí mi. Torí Bíbélì sọ pé èrò tí mo ní sí yín, èrò àlàáfíà kì í sì ń ṣe sí ibi. Orúkọ Jésù, gbogbo ibi tó kù kọ́dún ó parí, gbogbo àìsàn, gbogbo ikú, gbogbo àṣìta ìbọn.
orúkọ Jésù ọlọ́run má jẹ́ ó ya ọ̀dẹ̀ mi, orúkọ Jésù olúwa lé jìnnà sí mi, orúkọ Jésù olúwa lé jìnnà sí mi, gbogbo ibi tó kù lọ́dún yìí, gbogbo ìbànújẹ́ tó kù lọ́dún yìí, gbogbo ìdágìrì tó kù lọ́dún yìí, gbogbo ìṣòro tó kù lọ́dún yìí, gbogbo ẹkún tó kù lọ́dún yìí, gbogbo ìdààmú tó kù lọ́dún yìí, orúkọ Jésù olúwa lé jìnnà, orúkọ Jésù nítorí mi, nítorí ilé mi, olúwa pa wọ́n lẹ́nu mọ́, orúkọ Jésù olúwa jó wọn run, orúkọ Jésù ogun ọ̀run pa wọ́n lẹ́nu mọ́ fún mi, pa wọ́n lẹ́nu mọ́ fún àwọn ọmọ mi, pa wọ́n lẹ́nu mọ́ fún ìyá, fún ẹ̀gbọ́n, fún àbúrò, pa wọ́n lẹ́nu mọ́ fún ọkọ mi, pa wọ́n lẹ́nu mọ́ lórúkọ Jésù lórí ayé mi, lórí ayé àwọn ọmọ ìyá mi, ọkọ ọmọ ìyá mi, aya ọmọ ìyá mi, orúkọ Jésù gbogbo ẹkún, gbogbo ìdààmú, gbogbo òṣè, gbogbo ìkáwọ́ jẹsẹ̀ mọ́lẹ̀, gbogbo ìbànújẹ́ tó kù kọ́dọ̀ ó parí, orúkọ Jésù ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́, ogun ọ̀run pa á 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 lẹ́nu mọ́, lórúkọ Jésù olúwa fagilé, olúwa fagilé, olúwa fagilé, Jésù olúwa wá. Ó ní kì í ṣe fún ibi àti fún yín ní ìgbà ìkẹyìn, ó ní kì í ṣe, ó ní mo mọ èrò tí mo ní sí yín ni olúwa wí, àní èrò àlàáfíà kì í sì ṣe fún ibi àti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Wàá wá sọ fún ọlọ́run pé olúwa bí ọdún yìí ti ń lọ sópin, lórúkọ Jésù mo bẹ̀ ọ́, má jẹ́ n fi ìkorò ṣọdún, má jẹ́ n fi ìbànújẹ́ ṣọdún, má jẹ́ n fi ìkorò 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 ṣọdún, má jẹ́ n fẹkún ṣọdún, má jẹ́ n fi ìbànújẹ́ ṣọdún, má jẹ́ n wọṣọ ọ̀fọ̀ ṣọdún, má jẹ́ n wọṣọ ìdààmú ṣọdún, orúkọ Jésù ṣàánú fún mi, ọlọ́run ṣàánú ayé mi, ṣàánú ilé mi, má jẹ́ a fi ìbànújẹ́ ṣọdún, orúkọ Jésù má jẹ́ n mọ̀ korò, má jẹ́ n mọ̀ ìbànújẹ́, ọlọ́run ṣàánú ayé mi, má jẹ́ n mọ̀ ẹkún o, má jẹ́ n mọ̀ ìbànújẹ́, má jẹ́ n mọ̀ ìdààmú, lórúkọ Jésù lórí ọmọ ni, lórí ilé ni, lórí ọkọ ni, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ìyá, lórí ọkọ ọmọ ìyá, lórí aya ọmọ ìyá, lórí ọmọ ọmọ ìyá, Jésù ṣàánú mi, má jẹ́ n mọ̀ korò, má jẹ́ n mọ̀ ibi, má jẹ́ n mọ̀ ìdágìrì, má jẹ́ n mọ̀ ẹkún lé tó kù kọ́dọ̀ parí, lórúkọ Jésù, orúkọ Jésù kò ṣàánú fún mi, má jẹ́ n fi ìkorò jóúnjẹ ọdún, má jẹ́ n fi ìbànújẹ́ jóúnjẹ ọdún, má jẹ́ n wọ aṣọ ọ̀fọ̀ ṣọdún o, má jẹ́ n wọ bàtà ọ̀fọ̀ ṣọdún, orúkọ Jésù kò ṣàánú fún mi, lórúkọ Jésù kò rọ̀gbà yí wa ká, Jésù olúwa wa. Wàá wá sọ fún ọlọ́run olúwa lé tó kù kọ́dọ̀ parí, orúkọ Jésù má jẹ́ n gba lẹ́tà ìbànújẹ́, lẹ́tà ọ̀fọ̀, lórúkọ Jésù má jẹ́ ó yálé mi, lẹ́tà ìdààmú má jẹ́ ó yálé mi, lẹ́tà ọ̀fọ̀ má jẹ́ ó yálé mi, orúkọ Jésù lẹ́tà ìbànújẹ́ má jẹ́ ó yálé mi, ohun ìbànújẹ́ má jẹ́ ó fọ̀ jáde nínú ilé mi, ariwo ọ̀fọ̀ má jẹ́ ó ti ilé mi jáde, lórúkọ Jésù olúwa kò ṣàánú fún mi, ariwo ìdágìrì, ariwo ẹkún Jésù má jẹ́ ó ti ilé mi, ọ̀dẹ̀dẹ̀ mi jáde, bíbélì sọ pé ìró ayọ̀ la ó máa gbọ́ ní ilé olódodo, orúkọ Jésù ariwo ẹkún, ariwo ìdágìrì, ariwo ìbànújẹ́, orúkọ Jésù má jẹ́ ó ti ilé mi yọ lé tó kù kọ́dọ̀ parí, orúkọ Jésù mo bẹ̀ ọ́ jẹ́ n fayọ̀ ṣọdún yìí, orúkọ Jésù ariwo ọ̀fọ̀, ariwo ó mà ṣe o Jésù má jẹ́ ó fọ̀ nínú ilé mi lé tó kù kọ́dọ̀ parí, orúkọ Jésù kó rọ̀gbà yí mi ká, ààbò májẹ̀mú ṣe ni kó ṣẹ mọ́ mi lára, orúkọ Jésù kó ṣàánú fún mi, Jésù olúwa wa. Wàá wá sọ fún ọlọ́run, ìwọ ọlọ́run ààbò, ìwọ ọlọ́run alábẹ́nú à ń sá sí, olúwa pa mí mọ́, kó èmi àti ilé mi pamọ́ sábẹ́ rẹ lé tó kù kọ́dọ̀ parí, olúwa keep us safe, orúkọ Jésù ọlọ́run kó wa sí abẹ́ ìṣọ́ rẹ, olúwa pa wá mọ́ bí ẹyin ojú o, orúkọ Jésù kó wa sí abẹ́ ìṣọ́ rẹ, má jẹ́ aràrìnrà, má jẹ́ atẹlẹ̀ lójú, orúkọ Jésù ibi má jẹ́ ó bá wa, ìdààmú má jẹ́ ó dìde sí wa, lórúkọ Jésù kó ṣàánú fún wa, ọlọ́run a bẹ̀ ọ́ má jẹ́ a rìn lọ́jọ́ tó gbẹ ọ̀nà tó ń gbẹ ẹ̀jẹ̀ ń gbẹ ọ̀nà, lórúkọ Jésù ọlọ́run a bẹ̀ ọ́ kó ṣọ̀nà wa ní rere o, kó sàmìyè sí wa, kó sàmìyè sí ìrìn àjò wa, ọlọ́run máa bá wa lọ, ọlọ́run kó fi agbára rẹ kó fi dì wá lé àmùrè, kó ràn wá lọ́wọ́, kó súre fún wa, má jẹ́ a mọ ibi, má jẹ́ a mọ ìkorò, má jẹ́ a mọ ìdààmú lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, Jésù olúwa wa. Wàá wá sọ fún ọlọ́run olúwa lé tó kù kọ́dọ̀ parí, olúwa ṣọdún ayọ̀ fún mi, orúkọ Jésù olúwa ṣọdún fún mi, ọdún ìrọ̀rùn, ọdún ìgbéga, olúwa ṣọdún fún mi, olúwa ta mí lọ́rẹ ọdún, lórúkọ Jésù láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, jẹ́ kó olóore ó wá mi rí,
olúwa jẹ́ káláyọ̀ wá mi rí, jẹ́ kí ẹni tí ó bùkún mi jẹ́ ó wá mi rí, olúwa ṣọdún fún mi, olúwa ta mí lọ́rẹ ọdún, olúwa jọ mí lójú, olúwa ṣohun tuntun, ṣohun gidi, ṣohun ńlá nínú ayé mi lórúkọ Jésù nílé ọdún yẹn. Ọlọ́run ní fún ọjọ́ ìbí Kristi yìí, olúwa jọ mí lójú, olúwa rán ìrànlọ́wọ́ sí mi, jẹ́ n rí ṣe, olúwa gbé mi ga, tú ayé mi ṣe, tú ayé mi palẹ̀, tú u mọ́, jẹ́ n lè yìn ọ́, jẹ́ kí n rí àpẹẹrẹ ìbí Kristi nínú ayé mi lórúkọ Jésù. Wàá gbàdúrà yẹn, olúwa jẹ́ kí n rí àpẹẹrẹ ìbí Kristi, jẹ́ kí n rí ọwọ́ ìbí Kristi nínú ayé mi lórúkọ Jésù. Léètò kọ́dọ̀ parí, jẹ́ kí n rí ọwọ́ ìbí Kristi nínú ayé mi lórúkọ Jésù. Olúwa ṣàánú, Jésù olúwa wa. Ọlọ́run mímọ́ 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 tí gbogbo ẹ̀dá ènìyàn ń ké pè, ọlọ́run tí kò sẹ́ni tó ké pè tó ní ń jọ̀ọ́ rí, kábíyèsí ògo ni forúkọ rẹ o. A gbé ọ̀gá, ọlọ́run gba ọpẹ́ wa. A ti gbàdúrà sí ọlọ́run, àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. Orúkọ Jésù, ìwọ ló sọ wípé ìrò tó ní sí wa, ìrò àlàáfíà, gbogbo ìrò tó ní sí wa, ọlọ́run jàre sí ìrò àlàáfíà, jẹ́ kó wá sí ìmúṣẹ. Orúkọ Jésù, a bẹ̀ ọ́, jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo àwọn ọ̀tá tó máa yí ìrò ọlọ́run po lórí ẹ̀dá, olúwa pa wọ́n lẹ́nu mọ́ lónìí. Orúkọ Jésù, kó ṣàánú fún wa. Àlàáfíà rẹ má jẹ́ ó fi wá sílẹ̀, jẹ́ kó máa bá wa lọ, rọ̀gbà yí wa ká, tú ayé wa ṣe, mí sí wa, jẹ́ a lè gbé ọ̀gá, ká lè yìn ọ́, ká lè fògo fún ọ. Jésù olúwa wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. And please, if you want to watch the full prayer, go to our YouTube, subscribe, and you can watch it. The Lord bless you and bless you real good in Jesus' name. I'm still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you and Merry Christmas in advance. Amen.